الله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون صدق الله العظيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله الذي بنعمته تتم الصالحات أحمده سبحانه وتعالى واشكره وأؤمن به وتوكل عليه واستغفره وأتوب إليه واستعين واستهديه وأعوذ به من شرور أنفسنا من سيئات أعمالنا إنه من يهده الله المهتدي ومن يضلل فلا هادي له وأصلي وأسلم على خير خلق الله محمد مصطفى صلى الله عليه وسلم وعلى آثار الأنبياء والرسل وعلى آله وأصحابه وأزواجه وذرياته وعلى كل من دعا بدعوته وسن بسنته واهتدى بهدي إلى يوم الدين. أما بعد، إخواني وأخواتي في الله، السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. أدعو فن الله. الحمد لله. أدعو بني يكسي. الحمد لله. أقبل يقبل بلبلو. الحمد لله رب العالمين. أتوفي أسكوي سادي الله با. كو لدوهم كنتي جابرو. Eta ma laburu olohun ko la wa nbe. Amen. Eti a o ma laburu olohun ko la wa nbe. Amen. Agaga aburu emi ti a nabi ma wa so olohun nipa gbogbo gba. Ati aburu esu eni oko eni egbe ti ma so ma de yanu olohun ma se la wa nbe. Amen. Atun wa kra ko abo si di alhalikatu العلمية التربوية والثقافية حلقة يبقى كويما تاتي ما كويما سنوا تاتي ما كوي رنيلا نسنوا تاتي ما كو الله جو سنوا. في هذه الحلقة فيها العلم وفيها التربية وفيها ثقافة Imam Bembi, ireni lati wulu fun esin Bembi, ilaju esin gebo ti ye bo se to wa nbi. Awon kokokoko yi ni aluko yi loko sinu. Agbe ti a wa wa lati bi osu melo, o ni ajanibu at-Tarbawi. Ajanibu at-Tarbawi. Agbegbe ireni itunise kale wulo ka je eni olohun ibi a wa wa gege akole ta npo yi lori e o na ni kayfa ya'ish al-muslim aw al-muslima fi mujtama al-fasid al-mufsid kayfa ya'ish al-muslim aw al-muslima fi al-mujtama al-fasid al-mufsid bawo ni muslimi okun ato birin lesele lusemi lasele banlo awujo ti oda awujo to baje ti to ba yan je ni je dogun asotan awon eyan meji fun wa rilatuhum min al jahiliyyati ila al islam ina ajo won ko nu ay makan bo nu islam asoto ko yin kan atobin kan oko yin da aso ni umar ibn khattab qabla al islam wa ba'da al islam bo nu mo se rek islam to de bo lori ngba islam de kini islam soda ere aso nam aso da mama wa khanza humu shuhada mama ni mama rere
iya awon ti an kun tori olohun omo merin lo bi lokunrin mere lo si ku soju ogun ti o si ba ninu je o gba po nsori re bo lori ko tu islam to de ala khansa qabla islamha wa ba'da islamha bo lori njo na lo gba si jahiliya lowo ngbo wa pa sun islam bo lo se ri ele je awon apoju be na wa ninu kokan won be ba bo sori Khadija be na ni be bo sori Hind be na ni be bo sori Umm Salama Umm Habiba be na ni be bo sori Abakri be na ni be bo sori Ali be na ni gbogbo awon gbogbo na na ti ni jeli adie die tan ti towo ojura awon lo ni be bo sori Khalid ibn Walid ah repete Abu Sufyan ah Ikrima eri minali jahiliya ti ila islam iko no e ma kan bosun islam sugbon le ni ke mo se so fun wa ni bi osu meji seyin awa muslimin ni olohun ni ki won bi opolopo wa si awa opolopo ta wa nbi le ni 99% wa won bi asin islam ni abe ko ni eri 1% ni o se pe kì í se musulmi tẹ́lẹ̀ tó di musulumi kí wọ́n á níyípadà tiwa wọ́n lè bí asínú islam náà pẹ̀lú àìmọ̀kan wa ọ̀pọ̀pọ̀ àwọn òbí tí wọ́n bí wa ọlọ́run bá ní san wọ́n lẹ́sàn dáadáa ọlọ́run bá ní kẹ́ wọn kọ́ bá ní gẹ̀ wọ́n bó se yé wọn mọ náà ni wọ́n ṣe ṣe wọ́n sì ní wọ́n ní alìjẹ́wọ́dù mẹ́lẹ̀ mojud fọ́wákìlú ṣe iláyòtì wọ́n ni mo fẹ́ ta yàn lọ rẹ̀ n ti bá ń bẹ lọ́yìn náà fi tọ́ rẹ̀ n tí ó bá sí àsìkíní ẹ tí ó sì ní nǹkan ò lè bú ni toríjọ́ náà lọ́hun ọ̀rọ̀pọ̀ bàbá wa àwọn àyà wa ni wọ́n kéwú wọ́n kéwú rárá wọ́n ni wọ́n pé náà fi sẹ̀sìn ìkọ́sí náà fi sẹ̀sìn wọ́n nínú kan sọ lọ́hun wọ́n ti máa ṣàdúrà lórí àwọn ọmọ wọn wọ́n ní kí ọmọ ju àwọn lọ ẹ̀rí ọ̀tọ̀ ní owó kọ́mọ ju ni lọ lọ́dọ̀ àwọn aláàfáà kọ́lá ló bá rí ká kọ́tẹ́gbẹ́ kọ́lá ló bá rí ká kọ́dàgbà kó ju bàbá ẹ̀ lọ kọ́lá ló bá rí ká kọ́tẹ́gbẹ́ kódàgbà kó ju màmá ẹ̀ lọ kọ́lá ló bá rí ká kọ́tẹ́gbẹ́. Wọ́n ṣàdúrà ní ìlàdúrà fi gbà ṣàdúrà àwọn àgbà ni báwa náà rè àwa jẹ́ ní kọ́lá fẹ́ kọ́dẹ́gbẹ́ náà ni ògùnrán náà ju bàbá lájú ìyá lọ abẹ́ ẹ̀kọ́ ni àwọn náà ti fẹ́ káwọn máa náà ju wa lọ inú ẹ̀sìn yìí ọlọ́mọ sí àṣìbẹ́ o torí díẹ̀ àwa tá wa wà lẹ́nìí ti wà ní pé tá a bá fẹ́ yí padà kí mo sọ fún al-ilidizam nolitism wọn àwọn ò ní ẹsẹ̀ tó sílámù sí a sì ní ẹsẹ̀ pàrà gbọ́lọ́ láìláìlọ́lá muhammadu rasulillah sallallahu alaihi wasallam a ní bukata sí yẹn ńgbà tá a kó inú ẹ̀sìn wọn bí abẹ ni a lè jẹun tí ó ọtí mímu ọ̀ṣọ́wádìí kẹfẹ́rí o a lè jẹun sí náà o ọtí mímu ọ̀dá ògbọ́n àkó inú ẹ̀sìn mùsùlùmí ni wá mùsùlùmí ọ̀mùtínú mùsùlùmí ẹlẹ́sẹ̀ mùsùlùmí ó lè mùsùlùmí onírọ́ musulmi onisina musulmi olowo ele ti n gba interest musulmi olowo eyin ti n gba bribe musulmi ofofo musulmi oniro eri wọn ti ma n fi kun wọn ni musulmi ajagun gbalẹ n tulaasi to pe kehan gbalẹ onile naa ese ni eri wala nazal muslimin la nazalu muslims aye agbonsun la n je sùgbọ́n ajé musulmi ẹlẹ́sẹ̀ ayé kírun ẹlòmí ń bẹnu wa ẹ̀ẹ̀kan lọ́dún ni lọ́jọ́ yídì àmì ń bẹ ọ̀sẹ̀ọ̀sẹ̀ ní ọjọ́ jímà àmì ń bẹ níjọ́ àdánwò bá dé ní ó kírun tí ẹnìkan bá kú ládùúgbò gbà yóò rántí pé ó yẹ kó lè mọ́sálásí ẹ mọ̀ òtọ́ fọ́ bá sẹ̀ ládùúgbò kan mọ́sálásí òkun
iya to ti gbagbe ibori e yo lo wa pe o ma fe kan mi ran nu mo se to wa kun kan ko a ro dudun ko do to ojo meta atun gba tinu ko si run mo an ma ba sa ni wa lo esin wa wa fe iyi pada tori die nbi a fe ye wo lo ni gan wajibatuna aw wajibatul muslim aw muslima nahwa nafsihi wajibatul muslim aw muslima nahwa nafsihi aw nafsiha fil mujtama li fasid fil mujtama li fasid al mufsid oni pe ke lojuse wa gbe muslimi emi ire okunrin obirin to wa laarin wa kin lojuse wa gege bi muslimi si emi ara wa ni awojo to baye ti bayan je nda ko fe wonu ona wo ni emi lagbaja yi ni ma gba cop pelu emi mi ni awojo to ba je yen na pe al-adab ma'an nafs al-adab ma'an nafsi eko ba se be mi ara wa luru awojo bayi ere oro to dele yi o baba o le bo ma se o egbo mi baba se kini baba o le bo ma se oko o le ba yawo se o yawo le boko se o aburu ategbon o le bara won se o ore atoro le bara won se o mo je olori mo jo ma le o le bara won se o mo je oga mo jo ma se o le bara won se o kullu ma nafsiha kullu ma nafsihi kullu ma nafsihi wa kullu ma nafsiha okunrin ko kan pelu emi e obi ko kan pelu emi e sugbon ese wa don afa yi pe bo ba moju temi e na awon te wa do sume ta ba je eyan re ti okun ba nle emi e nikan ti o le emi yawo atawon me sokore ni ti o ba ndun emi enikan ti o dun emi oko e ti o dun emi awon ome oni alaye ko dun emi iya re oni baba le ko dun emi baba oni aburo oni egbon ko dun emi won ke se musmire o ti kokunu o si se abo abo se lo nse kini kan re ki awa wo aljanna lokunrin ki awa wona kini ka re fobini ko lo wo aljanna ki oko e wona kini ori re fomaniyan ko wo aljanna ko ma re wona kini ori fo ma ko wo aljanna ki awon obi e wona eri kuso dire nbe so ba di alikiyama olorun omo yen lẹgbọdọ se laye nbi tori die musumi gidi o lati je en to ti o lapa lawujo ti o protect islam identity e o wi ya to islamiyya ani adama muslimi ni adama pe adama muslimi re oran yen ni lati dabobo ti eni kokan wa ti o family wa nigba lo fe bere ofin inu sura jakefa nigba fe bere sura to tahrim ya ayyuhalladhina amanu qu anfusakum wa ahlikum nara wa quduha an-nasu wal hijara alayha malaikatun ghilazun shidad la ya'suna allaha ma amarahum وَيَفْعَلُونَ مَا يُؤْمَرُونَ Ofinu Ofiniye Suratul Tahrim Melo badin si ofin fun wa Quran chapter 66 verse 6 Ogbofini Ya ayyuhalladhina amanu Olorun pe ti egbe Olorun ba gbo
قوا انفسكم اداب بواراي واهليكم نارا اداب بوارا ليكون يانا اري قوا انفسكم اداب بواراي واليكم اتوارا لي نارا كونوا يانا وقودها الناس والحجاره والله نينا دان سوفو يي ان تو في ما في كو تو في ما كو اينا يواكودها ان دا في كو نجي واكود ان تو ان تي في كو نا تو سوفو يي او ايان ني ايان لو با في كو نا تو هو انا ايو نيسين كي ادانا له نيسين كما جو يان سي بو بو bu teyan ba po tanju si ina yo se kini yo bu sugbon ti na tolohun eyan bi petrol ni be ti ju se se bula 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 wal hijara leyin na ngba ti pe eyan ba ka ina yen mo ti pe eyan ba ka ina yen mo okuta ani kan malika to ma ju okuta si won ma joku da si ninu suratul kaf nigba to lohun ba nroyin nei tin ko muslimin ni eko ninu awon aya iberu ba to lohun ba nro tin royin na eri olohun to ko bere lori pe na yoma يوم نقول لجهنم هل امتلأت وتقول هل من مزيد اولون با تن با نكو سنو جهنم يي تي زان كو سي تي زان رو سي اولون لا وا با جهنم سورو اولون ادريس جهنم يوم نقول لو تي اولون ما سو لجهنم فون جهنم بي هل امتلأت سو تي كون so ti ku abi space si wa se o tun ku aga ku nbe abotan e gboja na ma ni watakul hal mim mazid yana no wa dawon hal mim mazid so tun ku ni o tun ku awon ole o ku awon sina o ku awon bora bora o ku awon lata cement o ku awon seyun seyun hal mim mazid olu kan wa pa yan yo ma be ko se ku ni ko aye wa bi gbogbo wa ba se olohun ta gboro so olohun lenu gbogbo to olohun da njo to ti daada ma ti dalikama ina jana mo le kun bi wa ba sin olohun bo se bo ti yo bo ti te bo ti ye alijana o le kun olohun la jana kokan to be se fa won eyan ojule aye ati meme lo olohun fe jaye lo أرض والسماوات والأرض أعدت للمتقين أولو فجو سماتي للو تون قالي سفا مولو قايا لون موسي صفو ينبا ما فاسي ما صفا أتنا تالي جنة يكي وولو ف أنتي أسي سيا لي جنة أسي كارا كارا ني يولي سون لكو والي جنة you say so e just wona as a karakara ni ko si se kan ti o atalijan no ati no yen se woni eni ko le joko tetere ko lohun wa so na rara o amilatun nina yo damu ikoda ise nangba mi be o le ju se alijan lo wo jan gbegun on benu oru won tun se gba fun awon ekun kan to wa nbe koni lapo awon ti to wa ngbe awon ti en tele ni won ma gbo sapo iyan ba fi han ni yo oru oru mu o tun jiya ina lo nlo opolopo oge te yan se leni lo mu ni rada ni agaga obirin e opolopo oge won lo won to ti be yo farada to voice oge o fe se kini o fe so ge wo bata mi to bi mi nbo le ni bata bu ni gba ye lo nbo na fe bo na ma ni bi
bi agiri abe ko ni so won fa begbe pe eri amiratun nasibatun tasla naran hamim olo ma damu no sise sugbon na ni owo na ilejo ina lo wan so ma pe ku anfusa kun walikun naran eda abubura yen tawara ale ikonuna waquluha an-nas wal-hijara tama fiya tukutako alayha malaikatun ghilazun shidad olo ni alayha malaika olo ni ohun olohun a malaika olohun ni mbembe ni won duro ti awon ni khasanatu jahannam awon security jahannam a malaika malaika olo wa royin won ghilazun won tobi won se kini tobi shidadun won lagbara iyan ma tobi kole o kan tobi lasan ni ole ni olohun bi an se to ni an se lagbara to baba shaukanu fatul qadir o mo egba wa kan wa o na malaika ta n so yi o laarin ejika won se ti won bayi nkan to ba le fu daada to ba le sare daada ko to laja yo lo ogorun meje odun ogorun meje 700 years eri baby ti won to oni ti ma fese kanle ba ni ma fese tele bayi ese wo kanle keje te ma si niro ori wo kan sama keje ghiladun shidad لا يعصون الله ما امرهم يعصون الله ما امرهم ويفعلون ما يؤمرون ويسى الله با won lo n to ba pa lase n to ba pa lase ni an si ma nse te ba wa lowo suratul qaf ni gba to lo ba royin alikiyama ti so bi kanu ko se gba ewe se re suratul haqq suratul haqq to lo ba so bi kanu ko se gba ewe se re فَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِيَمِينِهِ أَلَنْ تَبَافُنْ تِيَ تِيَ پِلُ اوو اوتُن فَيَقُولُ هَاؤُمَ اقْرَأْ كِتَابِيَ أَمَ لَكَ نِيَا أُسُورِيرِ إِرِ سُورِيرِ اوو اوتُن گاچَ اويا مَكَا ريد إِنِّي ظَنَنْتُ أَنِّي مُلَاقٍ حِسَابِيَ أَلَنْ لُنْ تِيَ سُوپِ دَايُ دَاجُ o da mi loju leni pe ma ba isiru re pade toro ke lo fi gba ke lo fi gba iwe e o apadanu pe mo sorire o da gba jan hasa ticket fun yan ti awo resort first class lo mu kini o se yo fo soke eri fa huwa fi aishati radiya olo ni ma benu ayo seke seke fi jannatin aliya ni ma jannat oga utufu hadaniya ti awon eso be ti oro dede bayi kuni dam wa pe be lo ba fe je yo wa senu e bayi ni o gede lowu yo wa senu e bayi ni hapu ni gbogbo ti an ba je laye olo ni kutufu hadaniya awon eso be yo oro dede si lodo ni kuni dam Kulu washrabu hani'an bima aslaftum fil ayyamil khaliyah Ala ni kulu ema je washrabu ema mu gbogbo nkan ti nbe nu alijanna yi halal fun yin ani anirorun bima aslaftum fil ayyamil khaliyah Iseyin te se laye to koja lo ni o Iri te nkule ni e ti sise re laye o Eri awon nkan te se fil ayyamil khaliyah àwọn ọjọ́ tó ti tán tó ti lọ irú ọjọ́ òní náà irú ìjókòó tá a jókòó iná inú iṣẹ́ eré tá a gbà lọ́rùn ẹni bá wá kẹ́kọ̀ọ́ nbí tó mú lò tó bá dá àlìkẹ́ àmà pa hálìkan tí mo lọ tí mo gbọ́ràn sí tí mo gbọ́ràn sọ́nà lẹ́nu tí wọ́n sọ mo bá dán orí irú ẹni bẹ́ẹ̀ ni ó fi ọwọ́ ọ̀tún ẹ̀gbá tí a rẹ̀. وَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِشِمَالِهِ tí wọ́n tá a bá fún ní ìwé sẹ́rẹ̀ pẹ̀lú ọwọ́ òsì owó sì ló fi gbà ọlọ́run ti pin àwọn oní ọ̀fọ̀wọ́ sì gba ìwé wọn oní ọ̀fọ̀wọ́ tó gbà àdúrà ọ̀ràn o iṣẹ́ ni iṣẹ́ náà. Wọ́n yẹ kúrú yàrá ìtàn ní ilé mú jẹ́ kí tàbí yẹn. Wọ́n ní ọ̀pọ̀ àrùn pẹ̀lú
mo gbe mo sofo ah ti ami ko lele emi ko ni emi ko mo lese result de mi ko bomo lewe se se nanu bo ba se ke ba di fail ani won yi result ni wala ma hadiri ma hisabiyan ni je man ti mo kan je rika mi o ma tin benu ti ma gbele lo yo ya raitaha kanatil qadiyan ona lo se fun o se fun se bi ngba lo le aye so fun bo se lo le aye eniyan o result ile aye to lo lori ma wura anni mariyan awarunu gba to wa laye aru inta ma lo laye inu e lowo ani mo wori a lo bo gale eko won pa ro result yen fun e abe ko ni olorun lowo dalika ma awa na ti wo ani owo mi oro mi loro leni owo nbi awa ko de sowo ko si kini ma agini ani maliya ah gbogbo ti mo ni laye ti mo gba pe yo rorun leni ko ro mi loro ti o gbowo ba to wa ran wa ku agbara haraka anni sulpaniyan awon to pe ani je n bo le kin jade gbogbo yo dero nisin ato wa ran ti agbara gbogbo ti fi safari bo ti yira ko ani ah ko safari mo agbara mi na oparun leni halaka anni sulitaniya mi lagbara ma leni gbogbo agbara mi parun nibo ni o ti ma wiwe alikama eri won ke dede degun pa npa ti bewo yo ma la yan fa o ma lu wala banun ya ma la yan fa o ma lu wala banun lo yo ti owo ni sanfani to mo ni sanfani illa man atallah bi qalbin salim aben wa bolohun pelu okan to lalafia pelu okan ye okan islam okan igbagbo okan to desodo olohun gbogbo gba eri olohun wa ni kunzu kunzu fa'ulu olohun wa pa maleka taro ile kan gilazum shidadum gilazum shidadum la yasuna allah ma amarahum wa yafaluna ma yu'marun kunzu emu eri amuru latodo olohun akhadha ya khuzu khuz olo e male amal olo pa ti mo maleka awon ewo awon ti an tobi yen ke wa ni mu yan bi gba ti eyin titu awa ni gba mu fo ah so se ni ni ko an be be si ni eri an se to lo wa pa maleka nu lili omo ede niyan fahullu ede kesi mu lasa ede ثُمَّ الْجَحِيمَ صَلُّوا أَيْنَ أَجْسُنُ الْجَحِيمِ ثُمَّ فِي سِلْسِلَةٍ زَرْعُهَا 70 ذِرَاعًا فَاسْلُكُوا أَوَادِ نِسَكَ سَكَيْرِ تِي أُغْبُو دِي نِ 70 فِيت كَدُو جُسِنُ نَا إِنَّهُ كَانَ لَا يُؤْمِنُ بِاللَّهِ الْعَظِيمِ أَلَنِ كِينِي أَسَرَ akoko ni pe laye nbi ngba ti nsaye lowo ko gbo lohun baba to tobi gbo won soro lo ba fun oko ti ko si wala yahuddu ala ta'amil miskin o tun gba en maran pe ki a ma fun awon alaini lo nje odaju ni laysa lahu yawma ha huna hamin nenni laye bi jode ko sori ayo fun ko ni ore ayo nbi leni wala ta'amun illa min ghislin laina ko so nje ti o ma je nbi leni ju iwo nu weje ti ba njade lara awon omo na sisun ti na nju won ti nsun lo nje re leni la yakulu illa al-khati'un olon leni kun osi ni je le lalika ma fawon elese olon wa ni ka dabura wa atawon omo wa ku ninu nai atawon ara ile wa ta fi ni di omo na tori die bayo ke awujo baje to
kilaasi adabu gani arawa ani je kugbe wa lo won kini ona adabu ba koko biterkili maasi wa fili taat oni pe ima pa ese ti ima gbe awon ese jule eri kaba iriha wasoga iriha awon ese nlanla ni atese wewewe ima gbe le eri wa fili taat ati ima gboro solo ba lenu de to kereju ninu awon nkan to ka se fun olorun ati to biju to pe taat la darajat iboro solo ba lenu itelase olorun oni level be na sin maasi esena ni darajat li maasi darajat esena jura won lo inu fiki olawiya babakar dawi baba n so nbe ni pe fiki maratibul amal agboye keyan mo pe se jura won lo ise ojura won lo be na le se jura won lo a n pa won se keni faraid awon se oran yan a n pa keni sunan awon sunan a n pa keni mustahabat a n ka tese fe ka se a n pa keni nawafil ise a se gboro wo mi mo fe se won a simple kana bẹ́ẹ̀ lásì ní muharrama dákẹ́ tó jẹ́wọ́ a sì ní makruhat àwọn nǹkan tí a kọ̀ kìí ṣe wọ̀ pátápátá mọ̀kájẹ̀rẹ̀ ló fi ń dá gbogbo ilé ìlèyàn láti mọ̀ inú pa wá fẹ́ dáàbò bo ara wa a mójútó àwọn ọ̀ràn èèyàn olàkọ́kọ́ àwọn sí àṣegbọràn súnà á fi kún dúpọ̀ ló ní ìse nígbàtí anábí ń sọ̀rọ̀ àlìkámọ̀ fún wa ó ní àkọ́kọ́ tí wọ́n kọ́ sọ́sùnwọ̀n rẹ̀ fún ẹlọ́jọ́ gbé dàríkà nírun ó jẹ́ bá gbẹ̀rún wa lórí òsùnwọ̀n tí ó wá tẹ̀wọ̀n dáadáa ọlọ́run wa sọ fún màlẹ́kà hali abdi mintata wa'at ẹ bá ń wo sẹ́ ẹrú mi irun rẹ̀ ní ọ̀ka yìí mi ò sì fẹ́ kọ́ wọná ṣé ò láwọn sí àṣegbọ̀rọ̀ tó sì ni kò ní ànáfílà tó yàn kò ní àwọn ààwẹ̀ tí ìsàwòrán tó gbà kò láwọn sàrá tó ṣe kò yóò tó wọ masálá tí ò tí ì kí tẹ́lá tó masjid ráka méjì máa ti wọ masálá ànáfílẹ́gbà bá ti wọ masálá yóò gbọ́dọ̀ jókòó àfi kẹ́kẹ́ ráka méjì ani ẹba ń wá ẹba ń fi kún kó tó kí àìlá ó kí ló máa kíra káà méjì ẹba ń fi kún tó bá kí àìlá tàkí jáde fún mọ́sálásí yóò tún ṣe àwọn àdúrà yóò tún yànáfílà ẹba ń fi kún wọn bá fi kún sẹ́ẹ̀rí rẹ̀ wọn fi kún ọ̀ràn àyàn ni ó bá tẹ̀wọ̀n kí ló fi kún yẹn tí a bá ti wá sí kọlọ́bí kankanu ọlọ́run wa ní kí iṣẹ́ rẹ̀ àwọn ọ̀ràn yẹn rẹ̀ ti gbé wà lè jẹ́ náà gbogbo wọn sẹ́ẹ̀rẹ̀ àwọn tọ̀tọ̀ wáàt wọn fi ṣàlékún ipò ìlàlẹ̀ jẹ́ náà ipò ìlàlẹ̀ jẹ́ náà ipò ìlàlẹ̀ jẹ́ náà tó bá jẹ́ ní dàrájá ti ni àmì ń bẹ àjà kínní ni wọ́n wà ọmọ àjà náà sì ni wọ́n ẹnu sì wà ní àjà 1000 ọmọ àjà náà ni ẹ̀rí àwọn ọ̀jẹ́ nínú sí ni iṣẹ́ ìlú gbé débẹ̀ inú súratù mujahadala gbàtọ́lọ́ bá ń ròyìn kéèyàn jẹ́ mùmìnì nìkan kí wàá jẹ́ mùmìnì kó tó jẹ́ àfa. Ya ayyuhal ladhina amanu idha qila lakum tafassahu fil majalis fafsahu yafsahi Allahu lakum وإذا قيل انشزوا فانشزوا يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات والله بما تعملون خبير ọlọ́run ti bọ̀rọ̀ náà bọ́ níbi tá a fẹ́ lọ mẹ́ni pé yẹ́rọ́fà wọ́ lẹ́dínà àmàánú mi kan ọlọ́run náà ti ń bá gbọ́lọ́ bá gbọ́nu yín àgbẹ̀wọ̀n ga lájà inú àlìjẹ́ náà
والذين أوتوا العلم درجات أو تبدو أفوني مما وقبنوا بقبو أتوا أفوني مما أجات وقبو درجات أبلا ابن عباس رضي الله تعالى عنهما أني أني كقبنوا بقبو أني ريني كيرو كيرو ني أني كقبنوا بقبو أني ريني سلون سلون نتوا نيما أني نتوا في جوين تبقبنوا بقبو لو جب دالك أما 700 step درجات ogon meje ni awon olugbolon ba gbo wa laja ele won ma kata won ni ma eni eji eta erin arun ti 700 ni wa wa tefe tefe ke lo gbede be sere pelu imo wa likullin darajatum mimma amilu olun gbogbo kaluku ni ibi ibi lo imbolo de si kini po e lodo olon ajawo lo wa kaluku ni se to ba se وليوفيهم أعمالهم وهم لا يظلمون وبلا سمو لسان سمو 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 ورين تو وان بي تي اومو با سيج بابي لو اومو سيج بابي لو وو واي ريبي اي جا اوغورن بابا لا جا سالي تو تي رونو كان بابي باي مو غرو وايو اباني بن باولو سيجو مالو oko lo se yawo le yawo le se oko lo olomo fun yen ni promotion lo ba won ebi e iye na fi di omo wa lo to ba nsisire ti mo dun fun yoruba nu omo re nlu ijabo o yo patasi ri sinu le ko ni gbegbe eh o fe dele ha ni ni o ma fun soke ha alaji e ma ori sina irun le eh lo kwase so won suna won le jade le o lu temi ro fe bo oma je omu iwa alijana te fi galohun alijana yin lengeun bo ti ba ti ndi ebi e kan lowo oko ni ndi yawo lo ni yawo lo ndi oko lo ni omo lo ndi obi lo ni obi lo ndi omo lo ni egbon lo ndi aburo la ah alijana yin lengeun bo ye njo lo bo wo mo yin lanu والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان ọlọrun gbogbo ajan gbọlọ bagbọ ọlọrun ba ni awọn ti awọn ebi won na ti won tele won lori igbagbọ alhaqna bihim dhuwiyatahum ọlọrun la gbe awọn ebi won ba won wa ma alatnahum min amalihim min shay ah si ni disere won ah ni die san won ku kullu murin bima kasaba rahin kaluku bu won to ba se na ni ogba lesan ero lo tori la ti to mo ba nsere ni wa gbodo ma dun ni yawo eyin na fi la o jara mesin kero ki nu oko ma to ba jo ko rere ba ma ku gbanu se ma dupe fe lohun sama senso so ye ko mi na ma di oko e lowo e o mo gbe yo ko wona tọ́lọ́ bá gbogbo kọ̀ọ̀kọ̀ mi ti ẹ̀jù mi lọ à mọ̀ gbé afá àmọ́ mi dání kò sí nínú ọlọ́ni àlákínà bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ yàtà o a promote wọn iṣẹ́ wọn ò débẹ̀ o gbá wọn ẹbí wọn ní àṣìṣe a àṣẹ kí wọn máa dààmú kan jẹnu ẹ kí bàbá rí sí wọn wá rí wá ń borí sí wa nígbà tí wọn ti sínú náà wọn mú wá bá torí ọ̀nà ní kálukú ṣe pèsè wà lìjẹ́ náà tọba wa ku kí ọ máa promote ìyẹn sì kéré o láti kọ́ débẹ̀ náà ẹ̀rí wọ́n nínú tá a fi dáàbò ara wa a máa sá fún kínní a sì máa ṣe kínní wọ́n bá kan náà wọ́n lè máa fọ́dọ̀ ti alàlẹ́ àwọn ìlàhíyà wọ́n lè ṣínà àlànà wáhí ìlàhíyà a o ma dunni ma gbogbo n tẹ ba ti pe ni ase ọlọrun alẹ awamu ilahiya a ni pe kakiri a o si ma jẹsi gbogbo ma debi ọlọrun a pe ma debi ọlọrun ri ajina si ẹri wọn bá kan náà mita limil ahal àwọn ará ilé wa a ma kọ́nà lẹ́kọ̀ọ́ àwọn bàbá john àwọn ìyá john wọ́n se àsí orí ń bẹ̀jà wa tòde òní lọ yorùbá wọ́n láti kékeré ní màlẹ́ ti kọ́ mẹ́ ẹ̀ lásọ̀ asọ̀ lọ̀rọ̀ téèyàn sọ téèyàn ọ̀mà túmẹ̀
nton wi oye mi asonu oni pe njo awon aya ma joko an baba ma joko ta won je nkan ni nkankan ka wa wonu wa leni melu nu wa lora e fa won ma awata je baba ijoko la njoko pelu awon omo wa awata je ya ara yi ti won kaluku di beta eri won lati keke ni ma le ti komo e la so ini ase ni ti ni musulmi ti komo e lesin ni won yi sibe ni nti nbele ni lati kekere di ma le ti komo e la so awon eyan wa yin ese pe lati keke ni ma le ti ni musulmi ti komo e lesin nti nbele ni lati kekere ma le ni musulmi njo awon baba si pe won pe ta wi pe awon ara mali ni amu esin wa na pe esin mali ni wa so di esin mali an ya jo nraye fomo eri won raye fomo bo se rinu gbogbo awa ila me ko ta won ya ti wa ko wa mama ti a soro njo ni pe nja laye to je ya ya mi njo to gbo pe mo nbo aseko baba ni mama ni joko eko akete ile ogbon mo bere se so eko fun mi owo eko eko ni gbe enu mo ti gbo won an so oba deko bayi ni o bi en se rin bi en se rin bi en se rin koda won so en ti ma ba lo iru eyan bayi ni oba lo re ma ba ba lo eri koda inu awon arori ti oda ti nbe lodo awon eyan kan lawata jara loke mama so fun mi mama ni mo ba je buse o mama so fun be nbe lo wa nse 99% awon ti mo ba se lokun lobirin leko ijebu ni won ijo won andele mama so pe mama eleyi ijebu ni ah esin ma da o eleyi ijebu ni Allah. Eni. Eti an gbe si won lopo lonu. Eni ma le gba, eh ogbo fejebo, ogbo so kini ga o, eri ko ji be lenu. Lata won jahiliya to wa nile. Tori dia komo wa lesin. Omo o ke so automatic. Inu ase ta ma se ni pe en elmi ani mo ti fo mo mi si Islamic school. Ah. Oni bi ti kwa Islamic school ka. Die ni won se nbe ko pa ojuse obi re. Ko si Islamic school na la yele ni. Ti a wa yo ojuse obi ko nbe to ma yo wulo. A wa da school da. Ba mi a da le ke o da a mo wa lo le ke nkan wa buruju to en to ti e lo public school lo. Tori pa ti yo role bi ku nbe olohun so pe ka yo ku eri a pa won la se daada wa amurun bi to bi to ati la won la ma bo to ba je ma se olohun na la ma pa la se wa na yihim an ma ma si bo je o ba si da la ma ko fun won a si ma ko won la ma se klo fun won a ma kon leko ti won fi ni do ma na ene wo le ni opolopo awo obi la nko won ni kokuko nti o deya yo darunu omo sire omo te nwo yen won ma nso yan iwa wa omo mu wa la mo mu anabi muhammad sallallahu alaihi wasallam bo se ni fe awon ma kekeke to bi an ba wa ti oda ni baba won wi njo kan okan na ma fatima asana ti hussein o wa mu dabidu eyo kan dani dabidu eyo kan ti mu dabidu yen re dabidu sakani anabi siri atawon ara ile iwo ni kan je saka o wa mu dani bayi o fe fi se anabi buk buk sale sale wa inna la naakul sadaka awa anki je saka sara o sinu da agba ni afawon yan ni anabi ki gba ki je saka ki je sara
turugori gege bi idoti atawa ara ile banu hashim won ipesa ka fun won inu fikil islami anabi opomode ni ele ni be laarin wa le ni won pin akara bade kaakiri iya ni ibrahim agbodogba baba ni kilo le nbe omode ni ko ti ma kankan se baba rinu tori die gbalajo panupo ke se onje wa anabe pomo ke ni asan abi oseni o oparwo ni buk buk sale sale fanna la nakul sadaka amin awaki je kusinu se ti wa be bo se rinu ni aso pe ona yen ni tadib la ulad ka ko meleko to ye ko wa lara won mo pokere bo ba se mala ma ko leko ere qatada rahimahullah mo be to ayini ta'murun bi ta'ati llahi o ma pa won ara ile lase omo iyawo o ma pa won lase bi kan gboro sona lenu watani ahu an ma'siyati llahi o si ma ko fun won pe ki won jina si ese watakuma alehim bi amurillahi bakana o si ma do ti won pe ase olohun le gboro tele ere watamurahum bihi o si ma pa lase re watu saida won ale o si ma ran won lowo le lori atun ran won aran omo lo aran yawo lo aran ko lo aran buru lo aran egbon lo lori bo notice bo si gboro sona ba lenu oni fa idha raita masiya to bari ti ara ale edese kan eri kodha tahum anya on lati li won ku nbe wasajir tahum anya o jagbe mo won ngba to lo ba nsoro run kikinu sato to a naya 132 egbon to na so ni wamur ahlaka bis salati wastabir alaiha لا نسألك رزقا نحن نرزقك والعاقبة للتقوى قلنا وامر اهلك بالصلاه قلنا الى النبي محمد بما راه الله ذاك كيرون لو بقى عمر رضي الله تعالى عنه تو با جيلاني اورو تو با ينافلا دي اول ما جاوا ياوه اما جاوا ما اني مو في لو ايا اولون toni wa amuri alaka bi salat irun ara yan to ko irun nafila tonu ni umaru ji awon ara le te si awon ma ti wo je wa kanran ara yan kun asin woran e wo jon an baba oji baba kan jon baba wa jon won ani lo asun ba lai je o ma le basiru lo sa wa la kaka an lo asun ba ti to risi sari nibo ni boroimu wa olorun kala baji gbugbo ani oko lo masalasi awale ni be ko lori school a ma je o ma fun so o ma leti se so da baun gbugbo be se ko awo ati gbagbe e se baba re ni yo ji je o ma lo masalasi ta o me nsun baba re kon ena ewu masala sile ni ewu awon ti an benbe awon agbagba na poju me elomi bi o mama tu bu wa ba nko masala boya masala ti o gba wa ba awon agba kegere lo ku masala si awon agba kegere kegere ngba to di pe awon islamire awoken to dey ile omode to nkirun bi o gbo nu seyan agbaragba lo ba masala si àfàdán bá jábá tún mọmọ wọn dání àmì láti kẹwàá jẹ ń bẹ ní ìsìn bí wọn bá sọ́ra gan báyẹn wọn ti pa ń gbà táwọn àgbàlagbà bá sí láyé máa ní gbọ́njá kún bí ó tó méjìlá omi ọwọ́ débẹ̀ báyìí ni gbogbo ọmọ ti di nǹkan kí nǹkan ṣé ọmọ tó di ṣẹ́gun tí omi di comfort ọmọ imam ọmọ aláàjì àwọn akẹ́ ọmọ òfò lọ́mọ yẹn wà láì mo ti kọ́ lọ́mọ ọ̀tán ara rẹ̀ ń bẹnu àkájẹ lọ́dọ̀ ọlọ́run
ogo kin lo ma e don fun e ojojiwo ma e lo o su ko de mi o fe bo lalika ma قل إن الخاسرين الذين خسروا أنفسهم وأهليهم يوم القيامة. والله لا جاسوفو لا جاسوفو مي واتارا لي ولا جبل القيامة. على ذلك هو الخسران المبين. والله ني غانو فتو بجوا غانغا. تري دي أورو تو وان لي أورو كاموجو توني. بابا تيرين جو دلارا ما واكو. أفي ودادا أفي لولك. Tori die iye ni eyin bunu je bunu je ringo fe so ni fa alaina aun alima auladana din wal khair oni ona ni fun wa ka kwa omo wa lesin ati rere anu alima auladana adina wal khair ki ya kwa wa ni esin ati rere ka kun wa lesin ati rere e be n ba mu mesin to mo re na ni oko mo baba ma le ko mo ere Oni wa ma la stagna anhu min al adab ati to pe ko se mo ninu awon eko ko se mo ninu awon eko ojuse akoko nu fa muslimi we call ya tenas idabubure ni emi yo ba oni se ni wona awon ara ile mi ba se won yen ni al adab al awwal al adab al awwal eko akoko nu imoju turawa bola se ni wona imbo ta won ara ile wa bola se ni wona kosi nkan re nbi ken wona alikamo si menikan eno ba to si nlo nanu eni aje ba to si lo alijana nu won jo bi apo si afi ka jo to laye nbi ko wa le rorun ko le da onan gbogbo wahala ti ambayi tori de le ile ni eko akoko ti en ba fe yege lawojo yi o fi en be ni pe se yan ma kegbe kegbe ta ba de be kegbe gbe wo lo ye koko gbe islam gbe rere kunu ma'as-sadiqin nu suratu tauba ya 119 ya ayyuhalladhina amanu taqullaha wa kunu ma'as-sadiqin ole de gbe ona ba gbe payo olo e ma be pelu awon olododo e e ma be pelu awon olododo wa kunu ma'as-sadiqin e ma ba awon yan gan gan rin awon ni ni ke ba rin o se pataki gan ele oro ni fe ni kokan wa ka yira wa o pete pete ni to bo zikra ku lara ko da ki muslima le to fa awon ebi e o ketan yan laarin ose ka jo ma joko papo baba iya oma e ti o ba yi wa nu oro ka jo ma so ka si gba omo laaye ke ma soro ke ma fi oro won ke ma soro won si ta fun wa e gege yin mama eyin iya o ye ki e je ki gba aya yin gboro ngba mi nbe awon mo le soro fun ya awon baba won ma soro fun eri ke se nkan re atomokun atomobin lo ko free mo ya re to bo ya lo sumo ju baba lo ani an wa pelu mo ju baba won lo ani la nabi pe ni robba to le bet olumoju to le sumo le ni awon kankan be ta won ma won o le so fun ya won kodà te jo mo benin baba ni o so fun tori pe emi awon iya ko gboro komo kama somo ye ni se pe umu mo ma ni boyfriend Suleiman lo nje kini aye o se agbana je ah seri o fe ba temi je se ndo ye ko senu bi aba ka text message okun mo ri set omo obirin yo gbana je ni omo na wa lo code e ko ri mi mo last inu eri se bi enikan wa ba ni muhammad odo ni o si keko pe bi an ba ni olori iyan ogbo se nkan kan leyin o ni ana muhammad mo wa be
ara mi kun mo fe se sina mo fe gba mi da kin to lo se sina bi ki be se wa ni se kan ba mi nu yin o je mo ti sale ko fun e wa ni ustaz ala en to je mo ba yin role ni pe mo ro mo kan fe lo ba sun mo mo ti mo yin pe yin la fa mo fe gba yonda kini ma se fun e ba pariwo me ni se se pe nkan ko lo e sori o pe ni emi lo ba soru yen ju wa ju bijo la ko di kana la kun فَكَانَ لَكُمْ فِي رَسُولِ اللَّهِ أُسْوَةٌ حَسَنَةٌ لِمَنْ كَانَ يَرْجُو اللَّهَ وَالْيَوْمَ الْآخِرِ وَذَكَرَ اللَّهَ كَثِيرًا وَأَقْبُ الْمُعَلِّمْ الْمُرَبِّي أَبَا يَفَوَا أَيْ الْقَدْرِ أُنِي مَاذَا يَقُولُ مُعَلِّمُنَا مَاذَا يَقُولُ مُعَلِّمُنَا كِنِّي أَفَوَا صَفُوَا نَبِنِي مُقِبَي مُرَبِّيْنَا ani bi wan so fo mo e o fe lo se sin na be ni to ba gbo pe ni kan fe ba ya re sun bo se be lo ba ni kan sun se nu lo ni ah no mi no no sin oni be e na ninu eni kan ki du se gbo fe ba ya re sun to pe awon anti e awon abu e lo be eni kan fe lo ba sun bo se be lo ba sun se nu lo awon ara gbogbo mi ti o be ti wa kan yan o soro ye aburu babe egbe ome oni ko se oni ohun le gba oni awon to wa fe le basun yen na awon na eyan kan na na kan won yen kan ba bi wo se wa fe la won yen mi na ofe ani wa fo le ngba ya pe allahumma tahir qalbahu wa asna farjahu asa sanbi ni ba ire olorun ba ba n fo kan re ma ba n da bubu abe omo yen won lo ma yen orunu sinama lati jo yen to fi niyawo wo bi anabi se handu kesi sara sara imi egba sara le handu e baun alaye lo bere ale lo bere bi ko me dele ni sin ko pe obirin ni o si pe ejo dade umu ẹ mọ bó ti tó ọkọ ní nígbà mọ wà ń sùkù nínú àwọn tá a jẹ méjì sẹgùn ni mo ti gbà fún kíláàsì kíláàsì sẹgùn ọmọ yìí tó ti yé olóyìn ẹni tí mo fẹ́ fẹ́ nìyẹn ó di ká na sùúrù sí ó di ká ṣàlàyé o dudu ran yan omode ni o ni bi to ni aye mo awon egbe si nse bo ba ni ko sawo yo da ko mo mo mu merin fun e mo lo wa so wa mo keju mamu lo ni se be mamu kan ini omo obirin fe kiriyo to ti nso nigba boyan se suna omo omo ye bi ma tin so fun omo e pe esin esin oko lesin iyawo o ti de bi on lonu imam sini e wo sinu islam ki omo benin muslim lo fe ti ke se muslimi tori die lo se yi pe lati da obora wa ise ni a pẹ ko bo ase ba won mo wa lo bo la se re ti won fi le ma finu han wa ki se ja a jo ma soro ni baba ti o ku la ipe yi Adetola Kasim inu awon ti inu angbeda lo ki won le inu awon kan ti o ma won so to je eko fun gbogbo wa won ni baba awon o fa aye le fun kan jo agi en to bo wa ni tọba ni point ọlọ́run wíwá náà wíwá ní win pé ìgbà mi ń bẹ àwọn àwọn win ni bàbá wọn ìgbà mi ń bẹ bàbá àwọn win ni àwọn pé n tí bàbá wọn fi lẹ́nu lẹ́nu orí díẹ̀ bàbá tó kú náà ti yanjú òkú pé kò sí jọ mẹ́ta kò sí jọ mẹ́jọ kò sí kan àjọ fa àjọ gé òjò pé ìyá àwọn sèré ìyá náà wà ń bẹ àjọ debate ni. ẹ̀rì wọ́n ní kàtà yẹn jú ẹ̀.
won si dole lori oni kan se bayi si masala si kan se bayi kan se koma ndan be se niyan tori de ka na faye le ka won wa ki won ka aye gba ka jo finu konu ka fi kon lokun bi won ba se mistake ka correct e ni ona ti yo gba ye won gba mi be ba ye ka ba kan ka be abe ajo tori olodun ni mo so lo ko ti se temi ati gbo o se pataki kọlọ ba ko gba njo sun wa atawa atawa bi wa olodun sa moju to won olodun ko ti ka ri yonu re mo je ari benu re akole kole hadha asbali wa lakum wa sallu muslimin kulaban kulaban bi khatiya subhanaka allahumma bihamdika ashhadu an la ilaha illa anta